gbogbo yín ni máa jèrè ẹ̀. mi ò ní sọ kankan kù láàrin yín. àìsàn oníṣe yín o. ikú ò ní gbà wá lọ́wọ́ wa. ikú ò ní gbà yín náà lọ́wọ́ wa. ẹ máa ṣoríire o. èyí tèmi ṣe yìí ó kéré. oríire tèmi ṣe you understand ó kéré. ṣùgbọ́n mo ti fi kí ló ń pè ní báà. ilé ọtí. wọ́n ní àwọn ti ṣe gbèdéke. ilé ọtí mo. I have already set a bar. wọ́n láwọn ti ṣe gbèdéke. báà yẹn kì í ṣàlàyé fún yín. kì í ṣe ilé ọtí o. ẹ wọ́n ló rò pé ilé ọtí. NC that's one abi. yes. but èmi ò gbàdúrà NC fún yín right now. yes. unless tó bá wò pé ó ké mi ò tiẹ̀ fẹ́ lẹ́mi jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bẹ̀. yes. irú èyí táwa ń ṣe a máa ń pè ní complete metamorphosis. ó fi pé a bẹ̀rẹ̀ láti ibì kan a bẹ̀rẹ̀ sí ṣèpele nítorí pé nígbà yẹn ìyá wa ò lówó ẹlẹ́ẹ̀kejì wọn recognize ibi tá a ti ń bọ̀ nígbà tí àwa wà ń bí kó o ṣe iṣẹ́ tán kó kàwé tán bí kó lọ sí ibi tí o máa ti ṣiṣẹ́ ni kó kàwé tán bí kó lọ sí ibi tó máa ti ṣiṣẹ́ àbí kó padà sínú iléèwé báyìí kó wá ṣe workshop attendant àbí workshop assistant nítorí pé ìtẹ́ tí o bá ti ní degree ó níbi tó máa ń dé lẹ́nu iṣẹ́ ìjọba nítorí ẹ̀ àwa tá a wà níwájú yẹ ká ṣàlàyé fún yín pé tí o bá wà kó fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú ìjọba ó láti kàwé dáadáa o ṣùgbọ́n bá fẹ́ ṣiṣẹ́ ara ẹ̀ o lè lọ poli àbí kó ṣe kó kàn ṣe àbí ó dẹ̀ wọ́n o lè dúró kó bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀ nítorí pé avalanche of certificate kò guarantee success o. wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìwé ẹ̀rí kì í ṣe kókó láti ṣe pé èèyàn ṣoríire láyé. ṣùgbọ́n tó o bá ti ní nǹkan tó o lè tà bíi iṣẹ́ ọwọ́ ẹ̀ your skill kò síbi tó o lè dé. o ò dẹ̀ lè pasán lórí iṣẹ́ tó yẹ kó wọ fúnra rẹ̀ ló ń fowó ara ẹ̀ ṣe. o lè má rówó fúngbà díẹ̀ bọ̀tọ́ lóun bá máa wá torí àwọn èèyàn ló ń bá ṣiṣẹ́ wọ́n á wá ìyẹn tó bá mọ ohun tó ń ṣe. ṣùgbọ́n tó bá yẹ pé o fẹ́ kàwé I had NC Tech, NC Technical, just like some of us here. And láti bẹ̀rẹ̀ from nothing. I heard you say you too. BSc Tech, Technical Education. Ṣé ń gbọ́ mi? Gbogbo ọjọ́ tí mo ń kà yẹn, ó kéré jù ọdún mẹ́rin ni o. Masters yes, in education technology. Another masters in education management. Mo ṣẹ̀ṣẹ̀ wá káàpù ẹ̀ pẹ̀lú PhD in education management. Wow. Nítorí kan ni mo yẹ ń sọ fún yín ni pé tí o bá jáde technical college bí ọ̀nà ẹ ṣe máa là lélẹ́yìí. Ibi tó bá ń wù ẹ́ ló lè lọ o. You can be your own boss by starting your business. o lè di ọ̀gá ara tiẹ̀ fúnra ara rẹ kí o bẹ̀rẹ̀ iléeṣẹ́ rẹ. wàhálà wà. tó o ní máa sáré jí péyàn kan wọn láti wà níbì kan anytime tó bá wù ẹ́ ló lè jí ibi tó bá wù ẹ́ ló lè darí business yẹn sí. àsìkò tó bá wù ọ́ ló lè jí torí wọ́n ló ní iṣẹ́ ara rẹ. ṣùgbọ́n tó bá mọ̀ kó wá fẹ́ reinforce ẹ̀ o ò fẹ́ kí ìyà jẹ́ tíṣẹ́ tó bá fẹ́ kọ́wọ́ rẹ̀ yí dáadáa bí ọwọ́ erin. time tí o bá lọ léèwé sí tí o bá wò rárá tó bá rí pé òkè iṣẹ́ tí mo ṣe yóò lọ déédéé àbí pé ohun mi kí n kó àwọn ọmọ tó bá apply sí a máa gbà ẹ̀ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí ayé kò pé láàrin tó bá ṣe tán kó máa ṣiṣẹ́ pẹ̀lú wa nítorí àwọn èèyàn tó wà ní ibi tí ẹ wà àwọn iṣẹ́ tẹ kọ́ àárí wọn nítorí pé tẹ bá jáde náà tí ọwọ́ yín bá ti bẹ̀rẹ̀ sí kan owó tẹ bá rí pé ibi tẹ wà ó dáa ó lè jẹ́ kẹ́ di olówó kẹ́ di ọlọ́lá ẹ nífẹ̀ẹ́ wà nítorí ẹ̀ láàṣẹ rí tíṣà láwọn iṣẹ́ section kan àárí tíṣà rárá tó máa kọ́ wọn nítorí pé àwọn ọmọ tó ń jáde ń bẹ̀ wọ́n dúró tí technical college tó fi dá nìyẹn o kò dẹ̀ sí bí tíṣà náà ṣe lè mọ̀wé tó tí ò bá ṣe
shoe making àbí leather and shoe making a lè gbà tí ò bá ṣe physics a lè gbà bí ó ṣe chemistry a lè gbà kó mọ̀wé pa ṣùgbọ́n láwọn tẹ́ ọ̀rá rí lọ́ọ̀kì ni o kì í ṣe pé wọn ò níbi tó lè lọ o wọ́n dúró tì wá ẹ pàtẹ́wọ́ fún wọn níbi tó lè lọ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí Amúni. gbogbo òṣìṣẹ́ inú iléèwé ojú 63 lọ 63 níbi tí mo ti ń bọ̀ tẹ́lẹ̀ we have 120 teachers. Wow. Yes. Physics tá ń láti níbi ní Kòròdú wọ́n ní 6 tá ń láti máa sọ pé àwọn kọ̀ọ̀kan láàárín wọn tó ń kọ́ṣẹ́ ọwọ́ wọ́n tún padà sínú basic ọlọ́ba kọ yín nínú ẹ̀ làwọn kan tún hùwà burúkú láàárín yín Ọlọ́run máa fi wọ́n hàn. Ṣé ń gbọ́ mi? Bẹ́ẹ̀ni. Ṣé rí tó bá wá síbi tó wáyé pé ohun tó fẹ́ gbà táwa ìṣoríire ló fẹ́ gbà á máa fún ẹ àdẹ̀rí ní yẹn lára ṣùgbọ́n tó bá wá bí tó bá ní nǹkan tí wọ́n kó síbí tí àwọn ẹlòmíì tí wọn ò jí kí wọ́n tó dé ìwọ máa kó ló máa jí lọ ó kù ẹ kú Ọlọ́run o. Ìjọba rẹ̀ tó ń ṣerú ẹ̀ ṣẹ́ ẹ̀ dá dúró Kí ló tó fẹ́ bá aṣọ? bí ìgbà tí ẹjọ́ ń ṣe ni o. Owó wo ló ń tó bá aṣọ? Torí gbogbo yẹn mọ àwọn tó ń ṣiṣẹ́ bíbí. wọ́n ní tara alẹ́ rẹ bá ń jẹ kòkòrò burúkú tí o kò bá sọ fún hurunhurun rẹ ò ní jẹ́ kó sùn. Máa sùn sísàlẹ̀. Má lọ sí ibo mi. Ẹ ṣe mo dúpẹ́ o. Yes sir. A máa ṣe ayọ̀ ń bí rẹpẹtẹ irú ètè mi yìí ṣe yá àní dúró lórí ẹ̀ gbogbo àwọn èèyàn tó wà níbi their special people gbogbo ara máa celebrate birthday wọn èyí tó tiẹ̀ ti ṣe wọ́n ti send the standard tá a gbọ́dọ̀ go back. Thank you very much. Thank you, sir. wọ́n ní wọ́n tún